fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Ibo ni wọ́n wá ń sàtọ̀ wa. Lábẹ́ òrùlé kan. Thank God, pẹ̀lẹ́. Kí ni àwọn ṣe sọ̀rọ̀ bàbá yìí? Ṣé wọn kíyàn léyìn ni? Good morning. Tí wọ́n bá tilẹ̀ kú ṣé wọ́n máa bèrè lọ́wọ́ yẹn pé ṣé wọ́n fún ẹ ní kọ́kọ́rọ́. Wọ́n bínú àǹtí alákadá. Ó dá mi lójú pé ọ̀ tí jáde nílé. That stupid guy. Wọ́n wá tẹ̀ bá mi sọ̀rọ̀ rárá, bàbá yẹn ò gbádùn, he's a fool. Learn to stay together, cause at the end of the day, we are not the same. We have every reason to stay. Baby Bola, Ariwi, baby Jota, Ariwi, baby Buki, baby Leko, Gogo, no Ariwi. Tabaja, Amature, Tabalo, Amatunde, Kafi Fellow, Tori Ajoa, La Belle Leko. Lábẹ́ òrùlé kan, lábẹ́ òrùlé kan, lábẹ́ òrùlé kan, nínú ilé kan. Tá a bá jà, a máa tún rẹ̀, tá a bá lọ, a máa tún dé. Ká fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. Níbo ló wá gbọ́ lọ látàrọ̀ tí mo ti ń gbálẹ̀ kù? Ìyá wa ò ní bínú sí mi ni, mo ń fọṣọ lẹ́yìn kùnlé ni. Báwo ni ọjà? Àbájá, a máa tún rẹ̀, tá a bá lọ, a máa tún dé. Jọkẹ́. Torí àjọ wa lábẹ́ òrùlé kan. Àjọsí. Àmọ́. Jọkẹ́. Jọkẹ́. Jọ ṣílẹ̀kùn. Jọkẹ́. Sufi. Sufi. Ẹ jẹ́ ká fìfẹ́ ara wa. Àwa ara wa la ríra wa. Ṣé wọ́n fún ẹ ní kọ́kọ́rọ́ ìgbà tí gbogbo wọn jáde lọ? Wọ́n fún mi ní kí o, wọ́n fún mi kọ́kọ́rọ́. Wọ́n fún ẹ ní kọ́kọ́rọ́? Wọ́n fún mi kọ́kọ́rọ́. Sọ́rí mo ti. Ṣé tilẹ̀kùn ṣá? Kí lọ sọ́ọ̀sì? Mo ní ṣe ẹ ti ilẹ̀kùn. Irú ìbéèrè afọ́fùgbé mo tẹ̀lé máa ń béèrè lọ́wọ́ mi náà. Ṣé tí wọ́n bá fún mi ní kọ́kọ́rọ́ àbí tí wọ́n bá tilẹ̀kùn ṣé wọ́n máa béèrè lọ́wọ́ yẹn pé ṣé wọ́n fún ẹ ní kọ́kọ́rọ́? Ẹ má bínú àǹtí alákadá. Ó dá mi lójú pé ọ̀ tí jáde nílé. Ó sọ pé wọ́n wà nínú ilé. Ọmọbìnrin yóò ti jáde láàárọ̀ yóò wà nílé. Ni mo dẹ̀ ń gbálẹ̀kùn bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ dẹ̀ á mú kí jáde kí bókè tí dààmú látàárọ̀. Gbogbo ẹnu gbọ̀n, ẹ̀yin lẹ mú kí jáde. Wọ́n ló ti bọ́ mi lápúgbà tí mò ń jáde. Lẹ mú kí jáde. Ṣé mo fi Jọkẹ́lẹ̀ ní láàárọ̀ wà tí mò ń jáde nínú àwọn? Ẹ fi Jọkẹ́lẹ̀ sínú ilé. Ni mò ń gbálẹ̀kùn bí wèrè látàárọ̀ bẹ́ẹ̀ ni kò dẹ̀ ṣílẹ̀kùn fún mi àbí? Wá jáde wá bá mi. Ó wà wo ṣore. Ó possible kó wà nílé. Ọ̀ kó jáde bí tẹ́gbà tí lè sùn. Owó náà bàjẹ́ ọ̀run bí Jọkẹ́ ni. So possible nígbà tó jáde lè sùn. Ọ̀gá mi má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Really? Kò tí ì jáde kó òun lé ní. Ok. Ó possible kó máa sùn lóòótọ́. Ẹ má bọ̀ náà. Lẹ́yìn kó jẹun kó lè sùn. Jọkẹ́ o! Kò dé ṣílẹ̀kùn náà torí Ọlọ́run. Èrè lákàtà mú. Àwọn ilé wọ́n gba àwọ́ọ̀dù inú oorun. Aṣù ní gbọ́nà ọkọ̀ gbádùnkù. Jọkẹ́ o! Ó tóbi òkú. Ṣílẹ̀kùn náà. Oh my God. Àwọn ta ni yẹn gan sẹ́ tí wọ́n ní jẹ́ kí n ráyè sùn. Má gbálẹ̀ bọ̀ wálẹ̀. Jọkẹ́! Mi ò lè dáhùn kankan mọ́ mo ṣe wà báyìí ó ti rẹ̀ mí.
everybody are fine levels wọn. Kí ló sọ? Ọ̀rẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run má tiẹ̀ gbé yẹn wá rárá tó má gbé yẹn wá ò ní sóúnjẹ kẹ̀. Tí o kó lọ dáná àbí? Wá Jọkẹ́ kó lọ dáná. Sórí mo ṣẹ̀ṣẹ̀ gbà yí pé aláìní tìjú àti aláìní róòrì tó máa ń pè ẹ̀yìn gangan ló ń jẹ. So tó bá dáná ẹ̀ wọ́n á jẹ́. Ìwọ tí wàá mọ́ta látàárọ̀ ó wà nílé ó ṣe anything. One, ó ti wọ́n mọ́ta for hours. A wà níbẹ̀. Ó tún wá sí ìdẹ̀kùn tó wá ní kó lọ dáná oúnjẹ fún ẹ. Tó bá dáná wà á dẹ̀ jẹ́. Ní ìtẹ̀nẹ́jẹ́ ló bẹ́ẹ̀ rí. Ní ìtẹ̀nẹ́jẹ́ tó wàá jẹun. Very useless. Tó tó pé tìjú òsì ní rárá. Ayé oúnjẹ ló wá sẹ́. Ó mọ̀ ojú kó jẹ. Tó bá máa fọ́ ni tó bá sọ̀rọ̀ máa fọ́ kí ni mo ẹ lórí ẹ̀. Ó fẹ́ kí n fọ́ orí ẹ̀ ṣá. Máa gbá ilé tí wàá jó. Ó ti láì àti máa insult yín ojú. Ọlọ́run kó rẹ̀ sí. Torí Ọlọ́run má ló tẹ̀lé lákàtà kú. Ìmọ̀ kí mi ò ní wé ti dé mi wọ́ọ̀jì. Má jẹ́ kí n parẹ́ sáyé. Jọ torí Ọlọ́run má bẹ̀rẹ̀ ṣùgbọ́n ṣùgbọ́n má bínú má bínú. Ọláyin Fatima bí mo ṣe é jẹ òun náà àti bọ̀dá mi Bọ́lá wọn. Mo mọ̀ tètè lọ má yẹ kó parí ìwọ́rùn tètè lọ dáná. Wọ́n lè bá a kọ̀ lónìí wọ̀ náà. Lábẹ́ òrùlé kan, nínú ilé kan. Yà ó torí Ọlọ́run jọ ibi ò ní pa ẹ́ o. Lóòjà ló ń jẹ láì. Ṣé wàá jẹ́ wọ́n bá àpọ̀ ara ẹ̀? Kọ́kọ́rọ́ ilé orí, kọ́kọ́rọ́ ilé olùkọ́. Àwa ò fi sílẹ̀ fún wọn lò mọ́. Bẹ́ẹ̀ ló ń ta wọn lára. Lajú wo lójú wíńdò yẹn, lajú wo lójú wíńdò yẹn náà. Àwa ara wa darí ra wa, ó ti di jẹta darí ra wa. So we have to learn to love each other. Learn to stay together. Because at the end of the day, we are the same. We have every reason to stay. Baby Bọ́lá, Àríwí, baby Jọkẹ́, Àríwí, baby Bukky, baby Lẹ́kọ̀ọ́ gbogbo ọmọ Àríwí. Ọ̀gá mi o, ẹ káàbọ̀. Báwo? Ẹ wo, kò báàsì. Ṣé dáadáa la balẹ̀? Ilé wà dáadáa, kò sí nǹkan kan tán. Àmọ́ ọ̀gá mi, ẹ jẹ́ á fura o. Ẹ jẹ́ á mú fura dání o. Pásá tí ò fura, pásá jáná. Bájà ò fura, àjẹ́ ó jí o. Bó lé ò bá fura, o lè ó ko. If ó lè gan. Sufi! Kí ló ṣẹlẹ̀? Ó lè tó fura gan, o lè gbé. Ẹ wo, nǹkan ṣẹlẹ̀ nílé ilé ni. Ọmọ Bukky òun. Ọmọ tó dáa ni o. Ọmọ òun ní sùúrù. Sùúrù Bukky gan lè ṣe òkúta jiná. Yóò tó wákàtí 8 tí Bukky fi jókòó sẹ́nu ọ̀nà. Kí ló dé tó jókòó sẹ́nu ọ̀nà? Ayé yín ọ̀dà ọ̀gá bẹ́ẹ̀ làbí ni. Àfi akùnrin tí ọ̀gá mi bá délé ni a mú àǹtí Jọkẹ́ lọ sí ọ̀sísàn fórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sùn fún. Òun ni ẹni tó kú gan bá ṣe ń gbálẹ̀kùn bù yóò jí sáyé padà. Bí yẹn bá lóògùn oorun gan yóò ti jí tipẹ́. Wọ́n sùn ju ẹ̀ta lọ. Ẹyẹ àṣẹ Àjọkẹ́ sùn jù lọ. Wọ́n sùn oorun òfò ó wà lọ́wọ́ wọn. Oorun ìyà ó wà lọ́wọ́ wọn. Sufi, ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn? Ẹyẹ. Padà sẹ́nu iṣẹ́. Ọ̀gá mi, ẹ̀rọ amúkẹ́wá. Ẹ̀dá lọ́jà mi. Ó nífẹ̀ẹ́ mi ọ̀pọ̀. Àbí bí tóun èmi là kọ́ bí ẹ̀. Jẹ́ kí ebi máa pa mí ṣeré. Oh my God. Who's that? Onset. Ẹ bọ́. Báwo ni jẹ́? Welcome, bro. Ẹ káàbọ̀ bros. Ẹ kúlé. Ìyálóde. Ẹ dẹ̀ kúṣẹ́. Wọ́n ròyìn yín fún mi. Gbogbo nǹkan tẹ́ ṣe léde náà sọ fún mi. Bẹ́ẹ̀ ṣe tì wọ́n síta for several hours. Wọ́n ti sọ fún yín. Ó sọ wá dògbò náà. No, filẹ̀. Jẹ́ kó sùn. Continue sleeping. Ọjọ́ kan wà kọ́ ipò sùn ò jí mọ́. Ajá sí. Bẹ̀rẹ̀ sàn. Kí ló ẹ lẹ́nu?
báwo o kì í sùn ni wọ́n parọ́ mọ́ ẹ wọ́n máa fẹ́ ewu rùngbọ̀n parọ́ mọ́ ẹ ni ó dẹ̀ ní yà ẹ̀yin lẹ́ waste time ọlọ́ ẹ jẹ́ ká google àmàrí form ilé àgbà sleeping form ó máa gbà fi wálé kó gbúdọ̀ tó ìkó má lè win award àbí kó lọ́wọ́ àgbà award bí tó ti ń jẹun. mi ò blame ẹ o kò ga ni o ò ní rònú pínpín. àwa ò lè lọ wọ́n wá lè fi sílẹ̀ ẹ jẹ́ kó pèsè ọ̀rọ̀ ẹ̀ wọ́n láwọn ló jẹ́ o wọ́n tó lè sọ sí ẹ o tó tó ní tó wà ṣe blẹ́sì wọ́n lè pe láàmú ẹ̀bà tí wọ́n fẹ́ jókòó ni. máa fún ipò ara. bí o fẹ́ bọ́ ara mọ̀ ẹ̀jẹ̀ jókòó ni àwọn ẹ̀rọ ní ẹ̀dí gbé náà. ti gbé dáhùn ẹ̀bà ọ̀rẹ́ jì kí wàá fẹ́ ti sọ̀rọ̀. jábẹ́ ní ìgbàgbọ́ yẹ ká ṣe family meeting. kí ẹ̀yin ẹ̀ wò kí ni. ó ń tẹ̀ kí n lọlé lọ. wà ẹ̀kún náà ti ṣe àwọn ẹ̀jẹ̀ pàmò àbíjọ́ gba àkáǹtì ìrìn náà tó lọ. ilé ìjẹun sẹ́ẹ̀gùn orí nìkan lẹ́bi jọra wẹ́ẹ̀ náà ti lé ọ̀rọ̀. lábẹ́ òrùlé kan. Dami, mo wá ìtẹ́bí kò ṣe hate mi nínú ilé yìí. No, don't say that. Kò sẹ́nibọ̀dì tó hate ẹnu lé. We all love you. Believe me. ẹ̀yin Lékan sọ báyìí o Lékan ni number 1 kó tó wá tẹ̀lé ibùkí ẹlẹ́nu ńlá yẹn tẹ́ pé ó rí pẹlẹbẹ bẹ́ẹ̀ yẹn tẹ́ pé ó bàjẹ́ ọ̀rọ̀ ìjọ tí mo bá dẹ̀ máa mu ẹ̀yin gan ẹ̀ ní láìkẹ́. gbogbo nǹkan tó ń sọ ni mo fetí kó tó bá tó bẹ́ẹ̀ fi ọwọ́ kàn mí máa jẹ́ kó fìyà jẹ máa jẹ́ kó ṣe é báṣubàṣu kí ni nǹkan náà ṣé mi mo fọrùn òṣìṣẹ́ ẹ ni. bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ sọ ṣé o wọ pẹ́ ìkún ẹ ni ó dẹ̀ lẹ́nu bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ ó dẹ̀ rí mi lórí ìjókòó. ẹ wo Jọkẹ́ má bínú tiẹ̀ ṣùgbọ́n ìwọ ṣáà má gbàgbé gbogbo nǹkan tí mo ń bẹ̀ sọ ṣùgbọ́n. Mo ti gbọ́. èmi ń jáde lọ́n tèmi mú bọ̀. ẹ̀gbọ́n jáde ń sìn yìí á kú èmi àti ẹnìkan nulẹ̀ wà wá rí nǹkan tí máa fojú ẹ̀ rí. kí ló fẹ́ ṣe. kí ni mo fẹ́ ṣe. àbúrò pé mi níṣẹ́ mi ti ṣe. ìwọ ń béèrè lọ́wọ́ mi pé kí ni mo fẹ́ ṣe. ṣọfẹ́ náà mi ni. má bọ̀. ò ń béèrè lọ́wọ́ mi. má bọ̀. máa dùn ẹ́. alẹ́ ò ṣí ẹ̀ ẹ̀ tó fẹ́ náà ẹ̀ tó fẹ́ náà ẹ̀ tó fẹ́ náà ẹ̀ kò alẹ́ kò sì fẹ́ tán. ó yá mo tún dúró mo dúró. ojú ò lè ṣe é wà á rí. jókòó má parẹ́. wà á dẹ̀ rí nǹkan tí màá ṣe fún yín. bá mú ọmọ yẹn máa lù wọ́n á ṣe mọ́ nǹkan tí màá ṣe fún un. lábẹ́ òrùlé kan. orí mi gbé mi débi ìrè o ẹsẹ̀ yẹn sáyẹ. Sufi. àbí bébì búkì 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 búkì. Mas. Ṣé mo bá ẹ dáadáa? Dáadáa ló wọ̀ ìtọ́jú náà wà wá dá. Yéé! Ò ní bínú sí mi ní Sufi. Ó ṣòrí. A lot of things ló come up lónìí. Mi ti mọ̀ pé ó gbàgbé torí òfin mi sọ́kàn. Rárá náà, àṣé mo ṣe bẹ́ẹ̀ fún ẹ lánàá ni. Mo ń ṣe bẹ́ẹ̀. Ṣé mo nǹkan? Mo máa lọ sí ilé ìsìn. Lọ fry. Ó máa kún root. Ó? Àti chicken. Máa bẹ fi chicken ńlá méjì. Chicken ńlá méjì ni máa bẹ fi sí. Ṣé torí kò tí mo máa fi gbádùn ọ̀nù ẹ̀yìn Bùkọ́lá mo máa ń gbádùn ẹ̀ gan-an ó fọ̀rọ̀ mi ṣeré rárá ó ti wò ó ní sórí burúkú ó ní sórí burúkú ó ní síjàmọ́ àjàmọ́ yà fún mi 5 fún mi 5 later ṣùgbọ́n later. ọba ní kí n tó ìkọ̀ọ́nù yàrá àti búkì ni wọ́n mú torí yàrá ò lè ṣe ní bó ṣe ń ṣe yìí náà ó ti àrọ́ ọmọlúwàbí ó ní sùn. Ajoski, mama. Your sister is home. Oh. Hello. Búkì ṣe orí sí débi gbà tó ń jáde lọ ìmú sọ fún ọ pé kò yọ kí kó máa mú lọ. Ó dé farabalẹ̀ náà. Ó ti gbọ́. Jọkẹ́. Tẹ̀tú wá sílẹ̀kùn fún mi. Èmi tètè oúnjẹ jẹ lásìkò.
I'm home. Bọ́ àǹtí ẹ̀ bó ṣe ń rọrùn wo ó yẹ kí o lọ sí audition. Ó yẹ kí àǹtí ẹ̀ lọ sí audition. Tó bá ṣe wípé ọmọbìnrin yẹn wà nínú ilé. Mo dé ń gbẹ́lẹ̀kùn yẹn kò lè ṣílẹ̀kùn. No, really, I'm going to deal with her tó bá ṣílẹ̀kùn yẹn. Bukky, because ṣe bóun ló rọrùn òfò tó rọrùn ìyá bó ṣe tó ló ṣe rọrùn. Àwọn àǹtí ẹ̀ lọ sí audition. Wàhálà ìwọ̀n pọ̀. Ó ní jẹ́ kí yan sọ̀rọ̀, jẹ́ kí yan wí. Ó dẹ̀ jẹ́ kí n land àbí kí ni? Kí ni titi ọ? Kí ni ìṣòro ẹ̀? Máa sọ o. Ó nà ó. Kó márùn-ún. Ṣé mo fẹ́ dáná? Ó dáhùn bọ́lá wọn tó dé náà. Seriously, bí mo máa pa wọ́n. Gbogbo èèyàn ló ti lọ bí iṣẹ́ nígbà tí wọ́n bá lọ bí iṣẹ́ yóò máa sun ohun òfò yóò máa ohun tó fi tóbi olóṣèlú ṣé wàá lọ jókòó sí ọ̀dọ̀ lẹ́nu géètì kájọ máa sọ̀rọ̀ àbí kí ló rí sí. Fẹ́ ṣe. Torí ó dájú kí àgbẹ̀ mi ò ní choice. Oṣọmọlúàbí tí mo wá dúró lẹ́nu ọ̀nà lọ Oṣọmọlúàbí. Mi ò ní choice náà, èmi ni mo fọ́nra mi fa gbogbo nọ́ọ̀sẹ̀nsì ọmọbìnrin yìí. Tó bá kí mo ti mú kì í ṣe ìgbòho ilé àmàṣe. Wọ́n máa sun ohun ó máa sun ohun ìyá kọ́ tó fi tóbi òṣì Kí ọkọ wa kó máa sùn. gbogbo àwọn èèyàn ti lọ bí iṣẹ́ oorun ni wọ́n sùn wọ́n tóbi ràbàlà rábátá. Ìwọ náà ti tó jẹ àlọ àṣejù pọ̀. Ọlọ́run ó yẹ kí wọ́n rí ìwọ̀n wọn bàtọ́ bẹ́ẹ̀ ni wọ́n kọrí sígbà tó wà sọ̀rọ̀ ìlú dídé kò wọ́n lọ dídé lẹ́jà rẹ̀ gbogbo yẹn ní. Ìwọ ọmọkùnrin fi mí sílẹ̀ jọ. ó ní. Àwọn sọ wẹ̀ pé wò ó sóde. Kí ló wá ṣe? Ó ṣàlùwà láàbí. Máa fi ọwọ́ nílò ọkọ̀ káàdì jẹjẹ máa bọ̀ kọ́ báyìí pálọ̀ báyìí. Adigun olúwa wà láàbò yá bóyá gbogbo aláyé dáadáa. Ṣáà wọ́n lé ọkọ̀ lọ sùn. Ṣé mo yẹ ṣe parí nǹkan mi tán sìn? Dídé lẹ̀ ṣé máa tó yín bẹ́ẹ̀ kò wọ ẹni àbí olùwà fọ́ká sílẹ̀ báyìí. Ó ti láìka àti máa insult yàn jù. Lẹ́yìn tó di ọgbọ́n jẹlé ayé tán wọ́n nìkan. Ìwé àbọ̀ inú mi mẹ́jọ òtún ẹ̀ òtún wọ́n insult ẹ̀ wọ́n máa insult ẹ̀ kọ́ ó máa pàjẹ́ gbogbo amóúnjẹ gbogbo sí àwọn ti lu òyìn dìde sí káwọn káwá kápẹ́ntà lọ ni tí àdìde kó wọlé lọ dìde máa kọ́ báyìí pa lọ dìde náà ó yàjọ́ dìde tẹ́bẹ̀tẹ́bẹ̀ àti ìdè máa nira máwọn ni tó bá ti lọ́jọ́ àbúfẹ́ tó bá wó ẹ̀ tó máa wọ́ ẹ̀ sí ní o. Ó dìde kó wá tilẹ̀kùn èmi ń jáde lọ kó ní kó máa wó ẹ lọ ẹ tó tiẹ̀ máa wó ẹ kó máa try wọ́n ẹ gan ó tó pa. Ṣọtẹ́ ń jáde ni. Ó ní. Ṣọ́ ń jáde. Irọ́ mo fẹ́ lọ ṣe bàbí àná. Sáré wọlé lọ. Wá tilẹ̀kùn very useless. Ọba dẹ̀ bí ẹ̀dá kó jọ bẹ̀ tọ́ka tó dé. Okùn ti múra elephantiasis. Ṣé láìka ti máa sọ̀rọ̀ jù? Ẹlẹ́jọ́ mẹ́wàá. Ibo mo fẹ́ lọ gan báyìí. Tábàjá àmàtúnrẹ́ tábàlọ́ àmàtúnrẹ́ ká fìfẹ́ lọ. Àǹtí Jọkẹ́, ẹ ṣe ń sún òṣì. Ẹ pẹ̀lẹ́, ẹ ti jí sáyé. Ẹ tún mu gàrí. Mi ti jẹ nǹkan látara. Àǹtí mi. Àfiṣe lọ Ọkùnrin máa jẹun. Àfiṣe ọmọ ẹ̀kẹ́ mú kẹ bẹ́ẹ̀ sí ilé. Ẹ mọ̀ ju pẹ́yìn náà lọ. Wọ́n yóò mọ̀, wọ́n dùn ẹ̀ Àǹtí mi. ẹ̀yin tá a fi lọ. Aláta. Jìtá àti kíbọ̀dù wọlé lọ. Ṣé lọ tún ṣe ní? Ta ló gbé? Ta ló gbé? Ẹ̀mí rẹ̀ ló gbé ta ló gbé? Èmi fún ẹ̀ṣẹ̀ gbọ́nulé ta ló gbé? Tábàjá àmàtúnrẹ́ tábàlọ́ àmàtúndé ká fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan.